Ìgbà ọdún kan gbọ́ bí olúgbógbó ti ń gbó fèrègì jobi lágbára Ọlọ́run títan òkùnkùn ní jẹ́ ẹ tán. Tàwa ni mò ń perí tantan, mo ní tàwa lọ́jọ́ bí òní. Kudirat Ọmọlára n ò tó pè yín lórúkọ ṣùgbọ́n orúkọ là ń pọ̀ bá aládé. Abiyamọ tòótọ́ ni yín tí kì í ṣàbíyagba, apọ́nbépo rẹ́ abẹ́yín ṣe déédé ẹnu. Ẹwẹ́nu apọ́nbépo rẹ́ ẹwẹ́rìn. Tẹ̀tẹ̀ òpó fi tútù ṣẹwà, ṣàṣà lóbìnrin tọ́lọ́run dá tó rẹwà bí ẹ̀yin. Ṣẹ́yìn funfun bí ojú ọ̀run ni ká sọ, ṣé wà tútù bí àdàbà ní kò tó pọ́n. Ẹ̀bàjẹ́ ń délé bàbá tó bí yín lọ́mọ kí n tó mọ̀ ọ́n lọ. Ìlà Ọ̀ràngún nílé bàbá tó bí yín. Ẹ̀yin lọ́mọ Alhaji Abdulazeez Adégòkè lágbólé odò Ògùn ìta apẹ́rin nílùú Ìlà Ọ̀ràngún. Ẹ̀yin lọ́mọ ọrọ̀, ọmọ akin, ọmọ àlàkẹ́, ọmọ olójúlé méje ìpẹ́rin kìkì ọ̀rọ̀ nìdẹ̀yìn lọ́mọ amẹ́rìnlẹ̀ ká lè fi ṣeré, ọmọ agúnpópó fóṣó olé mu, ọmọ oṣó olé òtó òǹroni lágbà òṣìkà. Ìlà Ọ̀ràngún nílé bàbá tó bí yín. Ẹ̀yin lọ́mọ ọ̀gbìn ìgùngbìnlá, ẹ̀yin lọ́mọ ọ̀gbìn lágbìn ìgùn. Ìlà ń so lóko mi, ògùn mi dùgbẹ̀dùgbẹ̀ lókè àjà. Ẹ̀jẹ̀ àfilà jiyàn, mo ní ká fún ògùn wọ́mọ ládàgbà. Ọ̀ràngún ọmọ ògbóyè, ọmọ alára, ọmọ ajérò, ọmọ Ọ̀ràngún léèlà. Ìlàládé wà ò kówó ra dé rí. Ẹ̀yin lọ́mọ ewúrẹ́ láti jẹlẹ́sẹ̀ gbàgede, àgùntàn láti jẹlẹ́sẹ̀ yàrá. Mo ní àwùkọ àgàrà lójú kọ lálẹ́dẹ Ìlà níjọ́sí. Ẹ̀yin lọ̀ràngún ọmọ ògbóyè kọ́lá. Iyán òun ẹmu là àkúkú jẹ lọ́dọ̀ ọba bẹ́ẹ̀yìn. Ìlàládé wà ò kówó ra dé rí. Kudirat Ọmọlára, ọmọ Alhaji Abdulazeez Adégòkè, aya Sunday, ọmọ dúdú bọ́rọ̀ kìnnì. Mo ní èyí tó fowó wẹ̀ nílùú Ìjẹ̀ṣà nílé ọkọ yín. Mo ní èmi ò ní kí Ìjẹ̀ṣà kí mọ́mọ́ gbòbí tó gbó. Mayaro ń bá wọn mú pàjẹ́ tèmi á sì dá mi yọ̀yọ̀yọ̀. Èmi mọ bí wọ́n ṣe ń kíjẹ̀ṣà tó fi ń fúnni lóbì tó gbó. Mo mọ bí wọ́n ṣe ń kọ ọmọ wa tó ṣe ń yọ kóńdó ti ni. Mo mọ bí wọ́n ṣe ń kí bàbá tó bí bàbá lé ọkọ yín lọ́mọ. Èmi kí yín, mo kí yín. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́, ọmọ náà ní ìran Ìjẹ̀ṣà náà ní òlélé, wọ́n tún náà ní òlélé. Ìjẹ̀ṣà modu ọmọ apànàdà. Alákátá ni wọ́n lóde Ìgbájọ, ẹlẹ́gọ́jọ tẹ̀mí ni wọ́n lóde Ìjẹ̀ṣà. Mo lè ìtẹ́wọ́ bá rí lọ́jà ní kẹ́ bá ń ra wálé kí yaró ń bá wọn mú jólélé akì ìjólélé kó dún Jẹ̀ṣà. Èmi kí yín, mo kí yín. Ọmọ olóbì wọ́wọ́ tí ń wọ́, ọmọ olóbì wọ̀wọ̀ tí ń wọ̀. Èyí tó bá fẹ́ ni abọ́ sápò ẹni, èyí tí ò fẹ́ ni abọ́ sínú igbó. Mo ní akúkú dóúnjẹ fẹ́ràn kó igbó. Èmi kí yín, mo ní mi ò